الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز الذين إن مكناهم في الأرض يبتمون لغاقالوا الذين إن مكناهم في الأرض يقوموا صلاة watu zakata wa amaru bil ma'ruf wa nahy anil munkar wa lillahi aqbatul umur kosani kakati odo tolo ti gbenyere unida olo ma sa je ki ati ko teni ko ka wa da wala ati to bi olo la hawla wala quwwata illa billah alhamdulillah mi adupe fun baba la je ki ari pe a ki o to di pe won ba bere eto isoro olo mo ro awa ti an be lojo agbo e je ki a farabale ijoko ibukata si farabale latodo wa awon makekeke eje ki agbawe oro laarin bi ogun seju eje ni agbalagba ni eje ki aba mo ni to awon yin ko won pariwo iru orire bayi olorun yo je ko tun bo soju emi wa inshallah rahman oro idaneko olorun yo mo waye lati na osasuwa alhaj suleiman bin ibrahim abi ibrahim esanke ko le je ki ari won pe so la hawla wala quwwata illa billah أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكو يا ربي عافنا كأيوب إذا عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولى فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى يا ربي قد دكت درعا بالأموم وقد رجعت فضلك أفشلا ثم لم أزل أرجوك والحال لا يخفى عليك ولا ما كان لي من حياة البوس والعتل وقد تعلمت علم الدين في لكتي أنزلت فيها كتاب الذكر والمثل شربت فيها حياتي من بدايتها إلى أواسطها والنقص في الشكر لكن على غير جدي في الحياة وقد ظلت معيشتنا دنكنا على الفشل قدرت عيش بني الإسلام يا صمد كأنه في ضلال الدين ولا تل وتوتي قوم النصارى واليهود وقد نالوا ذود حياتي قسمة الأزل وسيكون عليهم ما قد يظنون بنا سرا وجارا ببسم الله وحماني سرا وجارا ببسم الله وحماني إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله adupe lo si odo olohun alhamdulillah olohun oba ti o si wa ni muslimi ona lo ba ti adupe fun oga ore to lo man se fun yan ona ni ko se yan ni muslimi an fi ana olohun a fi nbe olohun adewo ti yo ba wa ta fi la se islam ma olohun ma de ko sere se ni ko amin an to ale kun ke ati ge fun aso oje da annabi wa muhammad sallallahu alaihi wasallam iki olohun olohun ko ma ba annabi ati awon ara re ta sahaba re ati gba muslimi ni apapo ijoko wa ti role ijoko ope ni ope na lo si ijasi nitori pe akafe bara wa soro olohun ka le ran wa leti pe ka ma si daada ka ma tori anu ile olohun la wa si la ikan nu ile olohun tolong bali ko lati kada la to ki sama yi pe masalasi yo wu ni aye ke ton wa si masalasi ni kan ati bo o si awon aradugo ti won mo fi pon omi lati le ma mu ero olohun ti won sise na ati awon ti won jo kora won jo ti won jo nse awon si olori bayi olohun mo je koro won daro amen wala jo kan so re wala kulun la ilaha illallah o si nkan kan to jo so wa papo du islam lo to a mara ri mi kankan sugbon okun islam o lagbara po ju okun ibigan lo ti esin ba ti pa yan po pelu ibi to okun islam ni oga awon eni won o da ye ri izuru gan de be sugbon ba to ni won o ti de be saju won oba to ni won omo bi ti won so re won si ile olorun la wa si tona ba le kala oyi ijo mi lo ka seyin asi church to the mosque ero olorun kan olorun lo nse ba bi be baka na oni ni se aton si masalasi to je yi ki o to ni bo ho nu awon kan na olorun lo nse ba bi be to lai pe lai jina a kun si masalasi lo ni lu shaki bi ibn allah wa ri ko ha nibi ti won ti yo imamu wo nitori pe ko kirun se nto lo bo mula so islam le yoba islam ti adawo nse ni to tori pe awon eyan o mo iyato laarin islam ati asa baba tempo won gba yi pe islam le omo yoba la won awon le ma ko gbe papo lo je pe te ba wo social media n gba mi be ekun o si ma gba eyan ekun mo pa eyan ki e ma ra mo subi lawon ori program kan e ma re ti won ma comment ti won ti gbagbe pe kini ma ni se pelebo ko si si to ba le ni se pelebo laye to ba da loju ti e ti won wo yi pe ah eh olodun le di wa won gbianju po nigba won gbe afose jade se ba le ri awon le lo ladugo ife wa nduko won lo le lo pelu afose inu oba to do inu ori odun bo wa dun ibinu olodun ti wa lori je na yo won kini ah ti e ba so pe lo pe won awon le ba ma ja ma jume yi igba ta won de won ogun ogun be confirm olorun lo nko ri ran kan koda ke ni yo lo loju ti ko fi mole le ladugo ka o ke olorun lo ni kan ni o de akore ladugo yo en ki islam yo ti ye ka ti e to wa so pe to ma ma dide to lo bo ogun de ma masarasi o wa ti bi ologun bo o la accident o ku won a gbokunde ibo mo wa ni laye won ti ma ba bayi so loju aye won pe efogun bi wole ohun o le kirun si la awon afa jegudu jera awon jegudu dagba won wa ni ah ah omi adugo ti n toro ke wa fe fi akatakiti in ti yoruba so ni akatakiti esin ke wa ah ah se le mo ko ba lagbaja nu mo ni ladugo yi idoju ti nuna oba to da wa o ni omo jo sakala mo jo sokolo to ta fe jo sakala to ba je sokolo je sokolo olorun ti je ko yi o ko bi to ba bi long si na ni pe o ba ku awon na ni won wa soko e imam oba o je imam ju be lo ti baba re ba je pastor to ba ku imam o godo fabi so fun o ki mi si la yo gbe sa won alariwo pe e pariwo le an lori tori n ti en si laye nu e ko godo aku to ke sa bo si re ni dawo yo po yinu
Islamic state ni esa ti mo ike ikurile esi je ina ni o je won ti sin ya to kun disin ya to sin islam ku to je po won na muslimi ni o tele ko to fo fence gba ko mo gbo won won le bi bi opolopo muslimi to je yi ko ri won o pe awon ni won mo ne sa jada gbe papo oba to da ha soro ko se ri ni iwo ni rara olo ni wa lan tardo ankal yahud wala nasoro mauleka atta te tebi amillatahu olon lai lai yahudi ati nasoro mo le ni fe re lai lai agba ti won na ba to dara mo era gun oro fulani ti sele o se ni si pelu oro islam o se ni si pelu oro kan kan ka ki ni to ni muslimi bota to so wi pe awon mo naija de ta o christianity lo ran won se ba lo almost 95% naija 98% naija de ta they are christian but eh ni pelu muslimi keke to ni mo pe ki se se da wele se won but tin kankan ba sele ni bi ti muslimi ba ti wa laye won lo won muslimi ni tem mo ko islam le sin dede no ni to ni muslimi ka bota to ni naija de ta o awon kan ni ran won e le gbogbo ku lenu mo mu tori ko wule si daada lenu abo re yoba kan sabo si ni so ni ta ba du e ni pe won ayo mo mu ni mo mu awon ara dugbo ti wa ni ile mbo mi ni saki won ni ah awon ti gbota o hidu ye nta won imamu ile ni maslasi yen na lai pe yi yo di pe pari bi itne la lepo mi te fun mamu so kolon ba de kola awon ti olorun lo le saba bi nke koda imi to nbe ti foundation re ta to fi lele ni online ni lu aye ni osun state so odidi central mosque ilu ni so maslasi to bi julo central mosque ilu ilu pile ni ta won muslim si pile lo sugba to je pe ofe si oripo esi dabi alarama ama kekeke ti wan si bisese atawa agbara agba kankan to do ka wa mo wo ma si o school lo di di ilu so pelu ogo olodun ero olodun to se le na lo to fe lo se yin allah akbar so kolon ba le kola ko ba ni bukun wa amen awon ti o awon osise ti wa ni ilu ayo awon lo ba olodun ani awon osise ti wa nbe loni to je pe ola ni won bere si ni ma se foundation re so gbogbo nkan ki wa ni teni wa olorun ba le kola so fa na lu qur'an al-karim gbogbo ti ba n se ru nkan bayi kini je wa olorun ba le kola o ti je ko yi wa o ni masalul ladina yunfiquna amwalahum fi sabilillah masalul ladina yunfiquna amwalahum fi sabilillah ma se meji papo kado mo wori so olorun ni masalul ladina yunfiquna amwalahum fi sabilillah akoju awon ti an nawo won so jona tolorun ka masali habbatin ko si o wudin yen besi laye to le ri ere nbe to to keyan obolorun so wo wallahi ko si tori mi o ti ri business kan teyin o se laye teyin o fi 10 naira ti o raja 10 naira ti o wa pada pa 700 naira ni Nigeria yo in le so lu mi o abi en be se bi 7000 gala pe ni a ka te aja so ko 700 naira eh wa okay 1 naira to 700 10 naira to 7000 ko si owo na teyin o se be ba raja 100 naira to ba je 1000 naira gan awon yo ti wo ki ora npo ti fun 419 owo yi sugbon lo ni apojuwe nti ba be ni olohun sowo to ba ni nke yo kan da ege bi apojuwe agbe ni to lo juhoro oka baba kasino le amba 37 asanabi oro oka baba kan o wa wusi agbado meje siri agbado meje fi kulli sumbula tin mi atuhabba ni bi siri kokan awari 700 abi aye mi atuhabba awari 100 100 yen lona meje lori nke yo kan to gbe olorun ni wallahi idoyi fun liman yasha minimum ni mo da ko ni 700 o to ba to ma wu mi idoyi fun liman yasha ma ma dobu re fe ni to ba wu mi tin ba to wo ba niyan re si ri bo lo si ko be ara sesin to ajeike imo tori anu
commencé qui s'est pensé fond au long. Ah, il s'est au long lancé. Il s'est acquitté qu'à l'année. Kalou Kouzio à la radio. Kalou Kouzio fait bolo. Mais Kalou Kouzio fait bolo, il s'est dilataillé. C'est ok. Quand parti, il s'est au long. Il s'est au long, il s'est au long à la voix délai. Elle est encore là, Nizé. Encore. Pas rien. Quand on dit, moi, tu n'es pas là. Kakiri. Aimeye se olori aimeye ijo mi e ba ni haras fa won yan ijo mi e ba ni deni loko wo ijo mi e ba ni se bayi tawon eyan se ba won ti an se laarin won ato ba to da won te da olorun keko won ti e se bi ti an ti le lo ki won en ti a fun ni nkan ti se ti olorun ba won jo ki dipo jasa fun lo khaira won o mo ri to fi eyin pe ninu aniyan ki so ori ti an gbe han ki so ori ori Facebook ki so ori to te se ri wa ko en ki to et pas ni cela à voir, tu as dit tori pe ko fe ki adugo o ba je edakun bo ojula la ka bi sori o awon ka ti demi o kini ka ina eja fana eja sigba gugu bi adugo o se da enikan sare re ara soda ko ni so anabi ni wanayu anil munka kin ori wa ba je koko ipe lagbaja yi ma se nkan bayi ma a ni gba ko won se nkan bayi ara soda ko ni oro daada ti ba ntelu jade ara soda ko ni so aje bi ki si gba ta ba to lo lo regede ke o to ma ni sara sugba in to lo nfe lodo wa o na ni in to se to je wi pe o se oba to do o na lo fi woju re re ni bo ba se lagbara mo baba se lagbara mo kalu ku na bo se lagbara mo en to je pe agbara ma lo ni ko ma sawon en to je ki agbara owo lo ni ko godo sawon to fi wa n lo ba to fi n lo ba to fi n lo ba sugba gugu eni to ba sawon to lohun fun to ba asiko wo lohun oni gba itori anu ma olohun ni wa anfiku mimma razaqnakum e ma na ninu ntimi olohun se fun yin mi n qabili an yati ya ahadakum fi maut ko to di gasiko ku ode tabi o gbo wa de adewo de ina ri n gbigbe kupe lawon eyan lowo ke e mo nkan to sele e n tabi n sele si yin yo da boya ke e lo se sara se e din din sara tele se mo tun ma won sara fun ke to sele ni pe o e lo peran ah oni mo gule ma se sara tele ke ah se pe o ti ja se n to fe gbigbe kupe wole fun lodonu igba ti ni raba wa de abi npo kankan ku lowo ni won so npo olodun fa ya ku la rabbi laula akhartani ila ajalin qarib fa asaddaqu wa rakum minas salihin igba to wa ri ku ba ya mo so pe ha laula akhartani ila ajalin qarib won to ba si le won le to wa ni to wa ni lo mi lara die si fa asaddaqu emi no wa nu en ti o ma se sara in wa nu en ti o ma nawo mi in fo mi se daada fata kolu leita oro ti bo o ti late lo je pe asiko ta e wo bi kaluku se n ku pe e ka gbo ni pe lagaja ku ta ma ku en ti kaluku ba ni
lati le fi ma woju lo Olorun mo fi dagba o nse Olorun sallallahu alaihi wasallam arakunrin kan be laye Umar ibn al-Khattab radiyallahu anhu ama npe ni ibn Sa'id eni yi o wa ba Umar ibn al-Khattab oni Umaru o fo nse adari lori idi ni lori pinpin zakat Umaru ni ko lo bo npe zakat eni no wa lo pin o lo nwa awon ti won je alaini ise awon afa oni pe afa lawon eyan lo gbe condition won ba edakun te ba ni nkan bayi edakun lo je pe in to pile re to je podo awon afa ni won ma nbe iru awon se olore ba ngba afa yo saka afa yo jaka afa yo gba ka won afa o to wa je jegulu jera gbogbo ti a ko se lodo awon na o to ma ja si te ta ma pada gbo pe o saka la jina gbeja ko da o jade la ni mo ma ti kini kan ti a fura won di lori ti won mutula ni ko ori eburu ni e se e mo 1 million awon gbele ni sawon ni won ni won opin won oran ti enikankan o Umaru wa ni keni yan lo fa won ti won ni bukata si ni zakat eni e wa pin tan oni Umaru amaro ni bi umala Umaru wa ni pe oya iwo na gba owo se re nu owo pa ti e gbe kirisi orodo o si se o wa eni e fe lo iman igba ni igba to je pe iman ni yo ro po nlo sugbe islam so pe ibi ki soro iman ni se ko lo nkan bayi lo ga iman ni eni wa ni ah innama amaltu li wajhi llah mo se fo lon ni o Umaru ma fo me ni kankan o igba kankan o Umaru ni oda o kare le so je ma ti fo ni nkan bayi o gba ni iru n to so yin imi na so be rodo n to le correct mi tani anabi na ti be mi mo se bayi ri temi na be o mo wa hazakata anabi ba ni oya Umaru wo na gba mi ma ni ah anabi bo se tori tolorun ni o anabi wa ni okun o gba ni gba mo ti ni ogba owo se lenu alal ni fo to bo wa gba tan fata kul min wana jembe wata sodak min wana to wa lo se sara be tori be iti wona gba o tu fi help elomin na ko gbodo je alajeta iyawo omo so ewo inti islam to gbe wa ba na bi se n soju ko ro pe bo se n wole fun won na iwona Umaru na ti mo fun ni bi owo se re on o tu gbodo yo portion zakat ti e na soda ko ti e na o ore anu ti tori anu ti e na wona tu gbodo yo nbe sibe ni muslimi ko kan se ri se ba se ni salary wa gba wa ta ni salary sa n yo pe ninu salary ni portion kan ni fọlọ awa muslimi ya hun wa le olo kan islam le mi ma so ko gbe tin gbo baba e won to ka le suno mo won to ka le kini kan won to ka gba wo ba ni amukun ero ewo o loke le nwo e wo sale ise afa to joko ti ti e se pe a se nfoju sara bo nuka ki adugo ni lu esin e pe nikan la afa po ko lo keko wa eni to fe guide yi bi igbesi aye yo se ni daru nu to ba lo mo se aji jade ma o lo fe lo gbero first on ni garage ko le ise olodun se eya ma gbero dari ko so kada lo o wa bo o wa de roommate mi kan be o na le ma wo bayi so a jo gbe papo ni school gba ta wa school le okada ni jo wa ti a ma ta wa ni endi ta ba ti to wa ti save o won lo ko bi meji ta ba ti ko ero bi meji awo fo won a fi sin je pe ka fi se be so emi a mo so ri bed ni ah obeni so ri bed ni ah se ri oro kada gidi ti ba nse se gidi taratara so ri bed to ba dale mo ni kilo de o ni gbogbo orun ta ba ti gba sara ni aro iti de ale mi o mo je so bi ku won ori ni omi to ma le tira won bo ni omi gan bo se wa ke ile ile lo n wa ka ke e fori be emi nikan wa da so ri bed ok ka o so ko le yin je ma mu se n so pe ko wa ko yin ki o lale se na ma bere dajo kobli ati ba lowo re ko ni ma so fun yin pe kobli kini ani neston kini neston garaji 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 o fi e pe ta mu iyan oba ti mo iwa fa la wujo awujo baje but awa nta ka mo so yin ni pe iwa fa na to ba ati ko omo wo re iyan o wa ni ko wa du kale wo omo wo re ladugo ni wo na wa wa kun ese re ibe ma ni bukata si o wa charge won o charge won ni ke aba bo ni o abeta ba osun o ma ti le jade 50000
tori ma fi so bu mi la si ko gba na eyin le so mi de tin wa se ki I o tu se musulat gonike e da ma mu joko tadugo ele lo tohun lo ti gba lo iriri ti e o gbodo yo pose kan le oba to da wa gan o kan pada ri pe yo nira ni olohun ni ya ayyuhal ladina amanu idha najaytumur rasula faqaddimu bayna yaday najwaakum sadaqah olohun ni ewa yin sabe e se amon la nabi nlo mi ojo ba e ka din nabi e da ko to mi na si ma social law kin yo se olohun ni any da re bi nabi le re consultancy fee ke to le bere e fo le aya ko si sabe ke kan to ri lo tori pe aya so kale la ro olohun pada pare nro le pada na ko ti gbe ko fun yin a a si ba ki tun to ra won yo ba bere bere mu ka ru ko ba lo ke ni ko ah ẹni kan tó rí lò òun náà ni aliyu fún àbítọ́ ni kún tó parẹ́ ó rí kan ló lo ayanu sàbé ọ̀sàrò wa fànàbí rẹ̀ mo fẹ́ sọ̀n kankan ó wà fànàbí rẹ̀ pé aya yìí èmi ò rí lò tèmi ṣùgbọ́n náà ni ọ̀dà náà ṣùgbọ́n wọn kẹfẹ́ kẹ́ẹ̀kì fẹ́ kọ́kún àwọn àfáàní tó lọ́n bá parẹ́ pé ìdájọ́ yẹn sọ̀ràn ẹ̀yàn ó yẹ ká gbọ́ yé pé nínú ẹ̀kọ́ ya yìí ni gbogbo ọmọ ṣe nǹkan kì sọ̀rọ̀ ẹ̀yàn mẹ́ni pé ìjẹ́ tó lọ́rọ̀ ẹ̀yàn ni pé tọ́ ọba ṣe tọ́lọ́ wọn bí ọ léèrè ṣùgbọ́n a jẹ́ pé tọ́ ọba ṣe ládá pọ̀ ń bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ bá ní kọ́lá ọkọ̀ fi kọ́ alẹ́ kọ́ pé ẹ mọ́ lu ànábì ní lómi òjò tọ́ba fún tọ́ba fílẹ̀ bá ẹ wo àwọn pásítọ̀ tí wọ́n ń pariwo sí pé kí ló kúkọ rẹ̀ àwọn èèyàn mọ̀ ní àwọn àfáà wọ́n jà sówó lóde wọ́n ṣe kìnnìkì lóòótọ́ àfáà ni olùdú ti òun ìṣọ́bà àwọn ìpè kì í jẹ́ pé àwọn ẹ̀ńkọ̀ ríjì káwọn máa ṣe nǹkan ò pọ́t àwọn pásítọ̀ wọ́n pè wá sóde ọmọ ìjọ ti fún ẹ lẹ́ńfílópù kó tó wá jọ́kànnì bárarara ọ̀lọ́ so bárarara òun ti máa tọ́ wọlé mọ́ kì í sáyà péyàn sí àwọn ọmọ owó kàbọ̀ ọlọ́run gbòó sóhun àṣẹ́yìnwá ni kò ṣe ọwọ́ àròjọ lórí 20 náà débi wípé ọrùn kan wò bẹ́ẹ̀ ni ara wà sí sọ pé gbogbo jẹ́ ẹ̀mí olúwa ti gbọ́ ó ní àpapọ̀ bọ́dà ó tún kù àbá tún sọ pé ṣẹ̀mí àbá sí rá nínú mi ó dà ká ìlú ní sẹ́rí ọ̀rùn kan tó kò ní sẹ́rí máa mi lórí 20 náà náà ni ó sẹ́rí máa mi àbíàmọ̀ ni ẹ́ abájá ni sẹ́mi àbáṣírá alímọ̀ àyà ó ní mọ̀pọ̀ ó tó kù ẹ̀dọ́ ó tó wá dáhùn ó tó mú pé sẹ́rí 5 naira ẹ̀ mọ̀sán fowó ìkéré. àwọn èèyàn wọn wo gbọ́ wọ́n sì táwọn àáfàá lò ó wá wùgbẹ́ àáfàá jẹ́ mẹ́jọ wọ́n pa 2500. àáfàá jẹ́ mẹ́jọ wọ́n wá pa 2500. ìlú ẹ̀sìn kò rí bẹ́yẹn so ti church ọbaju canopy lọ ti ọbaju canopy lọ teyan 50 ba n se ẹsin bẹ ki sẹsin ti n sẹsin bẹ ti ẹsin gba 10,000 naira losu automatically pastor yan mo ri 50,000 naira losu tori pe won o ni le christian mu kaakin to ba ti n gba 10,000 yoo ni ti oluwa le le 1,000 naira yoo ni ida mẹwa ẹ beere central mosque lèmi ti n kírun lọ inú estate lọdọ wa n bẹ torí ẹsítéètì níbí ẹni tó jẹ fún irú àdúgbò yìí bá a ṣe ń bọ àṣà òkè ẹsítéètì ńlá níbí so díàrè níbí ok irú ọdọ wa ìjọ tá a bá ta tẹrù bá wọ àmọsílásí pé wọn dá fíṣẹ bí ilé ẹjọ jimá tí wọn pé ẹka tá wọn gba fíṣẹ bí ilé ẹnu àwọn ìgbà o ìjọ jimá ká ké jumá tán àwọn ìwádà wo fíṣẹ bí ilé ìlà ìpé káfí ra epo tí ó sì sí ìjọ kátà ní tan jẹnẹrétọ ńlá 15 minutes to 12 kébù tó gbajẹ so number one gbogbo àwọn èèyàn charge o kálukú kò fóònù wa o so 15 to 12 náà ni àti christian náà ni wọn wà charge o kálukú ọsẹ mọ ọyọ charge rẹ so àárọ àátàn ní 5:30 àápá ní 7:30 so káwa ní owó wo ni wọlé fún mẹsàásì wa lọsẹ ọwọ ajẹ níjọ tí èrò bá pọ bẹẹ nìkan kú ládùúgbò àbẹ ẹnsẹ súnmọ ládùúgbò àwọn èèyàn wa njọ tí a bá pa fúnṣẹ ìbílẹ̀ àwọn àpá 1200 ìjọ mi bẹ 150 máa sì tí mo sọ ẹ ti kún ní ìsítà ń wá ọ̀nà pébò láti fẹ̀ sí ọta òkè bóyá káwá dẹ́ẹ̀kì ìta ó ti kú bí mùsùlùmí ṣe rí nù bí mùsùlùmí ṣe kí ni o bí mùsùlùmí ṣe rí nù. ọ̀rẹ́sàn-án ẹ̀rọ náà ẹ̀yà kùnà ẹ̀rọ sàn ẹ̀rọ mọ́ ẹ̀yà kùnà ẹ̀rọ.
So, let me tell you, I called on my sister, Sallallahu alayhi wa sallam. Tumorum wa hadith elekeji oni ani hadith iyad ibn himar al mujashi'i anabi ni thalathatu min ahli aljanna sallallahu alayhi wa sallam kan be o ma aljanna ni won o o ma eyan meta kan be ti won na ba ti lo belong isinu kan na meta e to ma aljanna ni o anabi ni dun sultani eni to ni ipo to authority eya ma je gomina ti o ni ni authority eya ma je gomina eya ni je president ti o ni ni authority so ti ba o wa ni ipo ni ko authority so ko lase meje ti lajima bi ni o pe ni constitutional authority o si ni lo be I wulu ara aye ni ma mu ni ara ti o ku orun yo ba o ti ma yawo yan mo ko sori facebook ni yo ni boss ko yawo yan I wulu ara aye yo ma ja ara ti o ko ke ah la ga jam belon se ko tara aye ba wulu adu ani kan loku ta ma biran ta o ko bo ta ja ara ti da la ga jam belon ah e wa re wa na a ji se ko la la o awon afun to ni ah are belon ko ko ma ji ba so anabi ni dusu litoni entoni po mukusitin mukusitun to wa je oni dede ipo je ke yo le se dede sugbo wa ju ni po jo dede bi ru awon tafa bali wa kusin ta ka wa npa pe enikan won pa yan won pa yan gbogbo wa la mo ni pe gbogbo eni ti ba npa yan ka ki ba won gbogbo ona to da la godo fi jo gbogun ti se gbon ti won so ona to da la godo fi jo gbogun ti so gbogun ta won fulani se won ti de mi na lo na ri so ke se gbogun ti o gba don face ni practical experience ni so but awon ijoba to se dede ta ba so pe ya nje awon yen ti nlo awon kankan papo mara won oto ni pe won pa awon eyan wa e ja wo na ba si gbara wa le iju oto oto ni bo je n fi ya je wa Nigeria emi o ni gba keni ko so pa usa fi ya je wa Nigeria emi o so pe nigba ta won omo ti yin debe kini ase so dara won ye bi ka tira ba ko yo opolopo na ka yo ba sinu kini sa omo ti yin o depo oda na awon le yo ba ta won mo yin dari kini ase fun yin sa wa lo to ba yin dale lo lo wa da ba dari o state awon ta ba yin dari awon mi state kokan kile n se fun yin gan na wo le bi n tera yin sawu sa loko bayi teli kawo adoro mo dibe ngba won tudi tabelo fi dibe ta won ba be yoba ko won ba be si ba ta baba ni wa atawon awolowo akitola ni ejo si joba se n ta won akitola ri lu gba ti ejo si joba ni prime minister ti en ri laye ta baba ni wa se ta baba ni wa ko le se ba won awolowo ti ko le lati gba na ile ta won akitola ko ngba na irrelevant di sin sàdánù ọkọlé tàbábàlẹ wò nílé ẹyìn náà ẹrọ àwọn ọmọ gidi tí ó sojú yìí àwọn tẹ pé wọn kì í kàrọ tẹ bá wò ta ìyà gidi ní ọjẹ yìí ẹjẹ káwọkọ báwọn èèyàn jánu nínú káwọkọ yóò bá ní tọ́ bá yọ ọmọ bá ní láwo ọmọ yìí ènìyàn kọ́kọ́ kó gbàjú fún ọbẹ̀ kó máa bá rí ọbọ̀ jẹun ọmọ ìyàwó wà bí ó jẹ tọ́ bá kó gbàjú bẹ́ẹ̀ méjì gbàgbà ọmọ bá tọ́ yọ ọkẹ ọ̀rẹ́ kò lórí
si on va faire un service dans une allocation à Bini, à nous, on peut y aller. Allez, viens, allez. Yos, tu as ton nom, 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 ton nom, tu as Oh my God, we want to write it. Write it or write it also. Allah, that. I'm not going to be again. Can you buy that? I'm not going to be again. That's only one for a cent if you are again. You know, that's it. So, I'm only giving you the news. I'm only like your back. So, you're about now, what about it? I wouldn't come out and come full and no one. I wouldn't have fun in our running if you had your back. I wouldn't have any simple prayer. I wouldn't have any. So I will not go and set any money on that. So that not the one run for. Nigba tell you one le awusa sausa je ran for to ba. Won fi limitations. So eyin le la baba re na. Ta ti ma woro Nigeria. E toro ba dun yi foro lo ni. Du sultani mu position. Anabi ni ti o don dede. Or ni jo mo pa ile puni ki ti do bala si ni won si gbo ko won pa won iya ka lu ko si le soro igbese ko wa en ko ma so pe emi o in support igbese o ka ma si bi gbo but okay someone to ma ku tele titi ama accident si won o le soro nto to ma won kan ma kan la pa nbe won a se atun be si si ba ma ama wa titi be to je pe no fi tun se ngba to ta oko won be nbe ijo kiji won wa to se I may have to walk down the door and see no lay you by nanny. Say, I don't want no. Oh, my God, your accident, if you don't know what you are to say, your kid. I say, hello, what you have to say. So, on an idea, I got it again, my big dinner. 31, 80, 120. Any girl, Islam lo ka wa be anabi ni e ma se pe fun e wa mo so pe iwo olodun ba ni saye won bi e se saye wa ki se pe se ma ti le sami ki se ma ke di o sami ta so pe be se gboye wa na abi gugu te ni plan fun wa patapata adapada be olodun ba ni da lori family yin te ma ti le sami wa le olori le la ni to ba ti di pe e ma ta ko ba ni yen na so je pe ni ah ah eyan so pe n ba ji phone bi aye lo ni da wa ni e ma se pe ma se wo ji phone ni Say you make any word, Danny. Any people who meet you, ati gomi now, ati present you, ati to solo, ati to solo, ati on a river, ati send to. Who go be say you can't hear word, Danny? Ne diga. Ati who go there plan for pata. Ati pata be all money. Dalu family. Anabi ni you ready for our money? Kenne ni. Kilo dia anabi disobe. One lenti tun tore. Ulori tin san o maleni. Itori anu. Anabi wani sallallahu alaihi wasallam eni keji ona ni eni to je wi pe talaka ni ko wa to ni biraga eloni agidi re pelu talaka o so po agidi talaka so yo ba na wa so agidi talaka elekerin o len to je eleketa o len to je yi to ni bukata po sugba
elima yo pamara o si ni bukata olusi ni sugbo pamara ko ma ye pere are tori aini re o ma lije nna ni o anabi wa ne jin so fun yin innamad dunya li arba'i nafarin li arba'ati nafarin anabi ni aye te nwe eyan men lon daye fun akoko rajulun o ma ni yan kan ata ullahu ilman wa mala olohun fun ni ma o to wa fun lowo in wa nfi ma atowo ifi woju re olohun o ma bi te ko nawo si ko ma nawo re na ku na awon eyan la won to se le ahlu sunna ni won won ro wo lona halal won to wa ni ma iman na ni ko ma bi te won na si won mo olohun ki sa won te se ma si wa si kun tun so pe araji e ti ko le volon ko ni di ke kirun ma rara o awon afa lo baye awon yen ke je ba nko alaji e ya ti ran lo maka ta ba ti ba yin tawaf bai se odun kete se tawaf akoko o ti lo tawaf keji odun keji tawaf keta odun keta e se odun meje ni umura kan awon afa wa baye won je wa ma awon kan awon yen pe elomi o bo ta yo ni awon afa ti so fun mi pe tin ba se walima fo mejo kan ipe yo mo eyan adota ni dile ya yo me ya dota ni dile baba ohun to wa wo kile so ku ko ma kun si omo men lo ti wali ma fun ti ori re ba buru to ma la kokon oba o lo si yan aye ti ohun to nja ba re ko ni mo ma omo la kokon oba mu omo na keji iro ni o kodi ni o afa fi igbo lo yin ni o ko si ti je kan ba si wali ma fun ma o me yan 14 dile ya e me 14 dile ya wala na bi o so be sallallahu alaihi wasallam akalu el fa joko kale ki omo men ni mo si wali ma fun omo men ototo o kiran lo nu nenu direct entry like by form no jump no anabi kirun ku ni olodun wa ku ti ro baka hatta ya ti ya kan ye ki nti o ko kiyan o le je laanu nto ba ti to fi ranu olodun ni pe o si na ku ni asiku olodun so anabi ni iru eni be yo le la dan waju olodun yo si wa ni janna eneni keji o le nto lo fun lowo olodun fun ni mo sugbo ko fowo ti omo ogbagbo yesi amo ko lo lo o na wa ko ke ah temi na ba lowo aniyan ni ki tin ba lo lo emi na o ko le folon bayi omo o ni owo lowo sugbon lagbo yesi pe ah se be yan lo se le lo pele kale won emi ti e fira won o ba mi ri ah jojo ku soro bayi ilaye an wo program ara ni lori facebook bayi na aya se video call la fini jo soro to je ko o le wa nu kara olodun ga ba ni ri alaye se ko trust the kanu so era o ke ah awon yin ke ni ibi ti won o ti ma won ne nse kan si so a ti mi na ba lo lo in commerce lati bo lo eni to se le won ni wa da lati kikira ati won be won ko won to ba fa run be ma se la won ma ko ki lati kenke ni so ẹbá lẹni yẹn bá ọlọrun wa bá fowó tì ànábì ní tó bá dálè kí a máa wọn ó gbèdìlẹ tí ń kọlé ọlọrun kí ilẹ tí ń sọ tọrẹ àánú kí torí àníyàn rẹ so nígbà tí yorùbá tó wá ló lọ táníyàn rẹ tó wá dáa sẹni kó ṣe rẹ ó ṣe rẹ ọgbọdọ máa ní ànábì lẹni kẹta olè ń tọjá yín pé rọjò lónìí àtà olùlọ́hù máa lá wàlá mú yẹrẹ sí kòwó ìnima ọlọrun fún lọwọ sùgbọn kò fún níbi tí ọ̀nà sí onímà yo miss world kini ka ga ga ba awon ma na jade ta awon fulani dan dan olufo nile e ma kini ka e gba ransom lowo won e si gba gugu mi ta won ma na wo sinu se party ka be ja e le lo ka ma le e si kini ka yo ma na wo dara da yo ko le asewo le ma ko le ball ka ki ori si si won ran won ran so iru eni be o na to ba dali ki ama yo wo na olo ẹni kẹrin òun lẹ tó jẹ pé kò ní mọ kò tó lówó mo ọkọ dọlọ mọ báwa tá a tó kọ èsì báwa bá ti ẹ lò lọ aṣá dọlọ mọ adọba tó dá wa mọ owó ọwọ àní kẹkẹ ọdún méjèèjì ó ràn mọ ní àtọrọ máa fún mi lówó bí lágbẹjà ṣe máa ń na nínàkúnà èyí tó ṣe ṣe àdúgbò àná máa kàn máa ṣẹwọ kàwọ dùbà yìí tó bá dálè kí a mọ àná bí ni wọn kó papọ̀ náà pé iná ẹni tó bá yé jẹ oṣi ọlọrun sọlọlá alẹ ọsẹlá nínú hadithi mi anabi ni hadithi yẹn ni màá fi parí ìbára ẹni sọ táàmù ẹ pé ìtọrẹ àánú ojú rí ọlọrun pọ̀ bẹ́ẹ̀
begging or what? Kissy, see, but I don't know what I get there. And a bini, the last at all. I want to come back and bet him of a person for me. Okusimo ale hina. Massima pura little, only Kima pura Timatin song, Kayoko, Kima pura. Kintos, and up so a key, and a bioma pura, Poto Soro, Catholic Babo. Sounds so le paroli. Kendo disega for paro, Catwaso Casano disa. Oh, I just go on Nikim Timatin Sako, Kima pura, who was Roy Biosirino. Ele, and a bioma, what would have this to come had either. Then, but in Bawa, so metan tafuli. Ma wa tan soro kan ifadu e soro ti mo fe so anabi ni sallallahu alaihi wasallam in tolo ni so ki ma bura lori ni la wa fe lo ala kokon be o na ni pe ma na koso ma lo abudin min sadaqati enika oni yo sa commence sara commence tori anu ko ori o wa deku anabi ni wa le olorin so be ki bi o se bi la to ki sa wanu se ri bi yan se fun le ma re to ko se tori anu mana koso ma lo abudin min sadaqatin olorin ni anabi ni wa le olorin bi o se ri nu awon ni ta nso e ko ni ti se project keta to ti ni olorin tun ba si ri nse oya e to ja se bayi orisirisi ni won group by group ni o I can be so that for Jaria. I can be for the need. Bubu wa lebo na osiwa. Kaloko osi mara kaloko ka kura ndo. Wona wa da story. Elomi be individual won ka ko wa ko ti esi bi kankan. E sa gba. E ma se lo. Afa wa ka ni je rin. Won lo ha wi se fun awon awa aro ikaka so ibi na wa lo ilu po be o ko ra si video kire tori na mo lori si si awon yen tin fe ri lo e laye se mo pe tin ma be se ru nkan wa awon yen po anu tin gbe mo ti fe ma so kun ni pe ah ti olodun so ri fun asi mo awon to wa won po koja eyan ta si fe fun ni wi se so ani ka wa ri video eni e wa pe mi pe ti ami lo wa fe awon yen wo lokan mi awon to wa nbe oni ki so wa fa ti han ki ta list mo awon to ku ti en wa njo na je koruko won le o na ora wi che tun wo ha fun pada number 1 ele ki ji ni ke atawon to gba atawon ti o gba won every month o won ma se package o nje fun won aliana ni mo ko awon fa won pe e fa ni list awon eni yen o odo ina lati wa a ko nje wa pelu owo teni ni ka fi kun era kun kini an wa se ba aljana kan lati do fe wo o suma kana ni o alwasnu yawma idhinil haqu olo ni o suma o suma ti bi won se a wakri na wo fun se wa o ti bi won se o ma na wo fun se wa o awon yen kan tun do pe ani se n to lo n ba fa won awon na to the hand ani kasin pa mawo anabi ni wallahi okay eyan se really mu o ti pari re ti a fi ni ka lo bere project to je wipe awa gun o ti le so pe ye bayi o le less than 5 million naira ni master fe lo ko yen ni ilu ti mo so ni ayi losun ebi ni mo tun so pe no ayo ti tobi ju ba won ni a e ja se bayi mo ni a ilu yen se ro to be ni usta ti bo ron lo nowo o lo si fun a tolorun na si la bi se era ko kini ngwa oju ri olo eni ka si nko ja ke ah njo mo se ka ikoro se mo ke ngba won bo lohun so wo ile won bo lohun so wo mi nbo mi won bo lohun so wo mi nbo mi ariski yen wa nde si won to wo ke ah owo yi ma pe ẹwà ẹ ti lẹ ti ń bọ̀rọ̀ àìlà ìtànàbí sọnù mọ̀ ẹ̀ná kọsọ̀ mọ̀ ẹ̀ lò abudé ní sọ́dá 14 láìlẹ́ kò lè dínkù láyé àdéhùn ọlọ́ọ̀ ni tọ́ ọba ìsàràtọ̀ bá dínkù lọ́wọ́ lọ́wọ́ àníyàn rẹ̀ sáníyàn tó lọ́wọ́ àbẹ̀ tàbí ṣe kọ́lá fi jáde láyé ó lo yìkú ni ó lo yìkú ni torí pé mọ̀ ẹ̀ná kọsọ̀ mọ̀ ẹ̀ lò abudé ní sọ́dá 14 t
tare ba nowo si ju eyin o ro ipe sawon ile wo le awon to suma re to mo mi ri pe Ramadan bo bayi lodo kan are wa ni ah business with e mo ki dada hey awon ti mo si mo si tore awon ko owo million lo se ah elo ba ntale mi kan to wa la buja Allah si wa ni si tore anu Ramadan ni ta aya tale mi Alaji sa kidile si so yi temi bi ti ara mi gbo bi pe igba ta re nko se ni ogun pa awon jo wa logun pa ni won ni gba to wa lo ma se ti nko se lowo won to ba re nikan to joko be o be se ru na lo lo to ba re nikan to joko to ba ro ko ke o ti je ti na ara ara pe ro lo bo ti je won ni ko lo lo yo wa lo pe yo lo ja pe e ba nfun agbeta yin mo fun yin ti ba ro igba ti o ti ni lo wule ti ma la tele mo tu so to da meeting kan ta mi ba lo da yo ti da fun o ba da won to ba wa meeting to ba tu ti o tun to ro da yo ti da won wa lo ni baba kan oba oko oko ati yawo kan pari ija lori yin pe se mo la ni se o wa ro lo yo si o se ni o sa fi to di ah, so wo le so pe kini awon ta bi le no si la bi en si kini keke ke baun o ma jona ne la si kola Allah in ba si kola to ma wa da lo nta to wa gbo tan o wa baba nkan o da ba n lo la ki e ma yo to jade la yin Allah awon to so ma si kola so pe o da wa le pe eyin le e ji ki para li ki a ma so e wa de nta me bi ti so Olorun ni ma so nkan ki si ma bura le pe man ko so ma lo abudi ni so da ko tin wa ma zulima abudun madlamatan fasabara alaiha anabi ni mo si ni bo eru kan si ka ni ko sa bo si si ko wa se suru ha illa rafa Allahu biha izza Olorun wo fi bi yin fun kan ni to ba le se suru wallahi mujarrabu ni ta ti dawo eni ko ni boyan si laye ko wa se suru lori e ko lona to ba beru laarin wa to lona ko si gaga kankan be laarin wa to lona o wa se suru o si kankan wallahi ni o pada ja si fun okan ade won anabi ni wallahi bi si yin eleketa anabi ni ma fataha abudun baba mas'alatin ero ni sile kun ko sa won so ke jo sa ri kini kan mi o ejo se ati kini ati nele ejo kini kan si keke illa fataha allah wa lay bab al faqir o si lo won si fun e ri pe yo ma gba ni ka bala mu ti won ni alaji e ma fi oro wu alaji o won le mo lori transformer o ti e ti e ba ti boro yen de ba alaji wallahi ono ni wallahi wo mo le fa mo le ku ndori owo e ba ah o ah si kere nu koma posi koma posi e wa ri pe to ba lo lo won to ese ma bere la lo du mi lo wa re pe ari la lo la bere kisi ki ma emi na ni ka ira ko ni le olo ma je wa wale e ni ko ri ni ni e so dudu oro e ko mo si seyin ani gbari lo so jamaa ati bolon duro lo le ati la na si re iroro ni masala si ni awon to se olo ba le gola wa fi n ba wo Olorun so wo ni nje ti Usman n se ti e Ibn Affan o ma pe yo do ni o ko se koko nbe n ti e o ko se koko nbe ni jo ti anabi n so pe ta ni ora kan ga ti ara se ri inu awon so ba ko ninu awon si olorun to lagbara ju o ni ki yan ba yan wa ona bi o se ru mi oku gidi ni eni ti soku ara re nle awon ti an soku ara won leni sọ́dá kọ járíà ta bá sọ pé sàárà agbèrè tí ọmọ ẹsẹ̀ lọ èèyàn gan ló gbọ́dọ̀ kọ̀kọ́ ní láyé téèyàn bọ̀ wá ní kí wọ́n ṣe fún ó tún wá ní wọ́n tún máa ṣe fún yàn kì í ṣe yọkan mọ́ gbogbo lápẹẹrẹ gbogbo orú iṣẹ́ olùkọ́sọ pọ̀ bí kẹ̀nìyàn kó lè fún ẹni tọ́kọ wọn ọ̀kọ́ fóbi o àwọn òbí mẹ́lá yé nǹkan kan àwọn kálukú sí àlìkámẹ́ rẹ̀ lẹ́tọ́rẹ́ ló ti gbọ́ pé ǹtẹ́ mi lè kọ́ in to si lagbara ju nu soda ko tiyan ma nse omi ni number 1 tori eni ti ba nje kawun eyin ri omi mo olodun waja ani mi ni ma ikul la shay hajji olodun gbogbo nkan ni mo je ko ma se mi latara omi to ma na ba wona in ti o ma pariwo na ni pe an afidu ilayna alayna lima eh e de ko sa ro mi mo nbe ko bere o je o
awon fa wan e ti ba ma nfun yan lo mi mu ah on fi nwa si waju olodun pe ko gbe rika mo mo gbe ni kura nabi je ko ya pe hatta li bahahim on fi dori awon eran ko to ba mu nu omi teyan ba gbe abi gite yan ba gbe laada re so da ko ni kefiri o ba mu pastor ba mu nbe baba lawo ba mu nbe ko di lade yan lowo ko di lade yan lowo Usman na nabi na ni ta ni oro mi folo ni kaga ti yahudi nta yi tin fara ni awon eyan ta ni ora yahudi lo won ma ta omi ni awon ara madino si romi kwa awon tin gbe lo adugo be Usman wa lo ba pe o fe ra kaga o ti gbo ye pe onisowo ni Usman o na fe se business o na se business wa ni in ni ta gugbe o ma ta so o ti wo pe ijo to Usman o tu gbowo lomi yen ju to nlo owo to le ma ri awon eyan awon yen kokan ni o le ma pam lodo Usman Usman ba ni o wa gbowo le Usman wa rojo ara kaga afu Usman wa ni anabi afu ti ta wa muslimi gbogbo muslimi ti nbe ladugo nkan lo ma kun ni jo bayi ijo kan ni ti wa ijo keji ti yahudi se mo pe tawon yen ba ri free won o fi drum si leyin yo di fi drum awon yen wa pon mi oton lale ase bi ati mu ti wa lo mi yin si pon mi ta lo lola o mi ola won pon le yahudi o ba ta mo bo se oda Usman wa rayoku Usman wa ra jo na lohun Usman wa ni kaga ti ju gbogbo aye pata omo kankan o gboro ju ora ti le yahudi nlora ora le re mo ora gbogbo e mo o wa ni o ti di nto mo kankan o le jogun o ni jo na lohun Usman lohun fi won tun yo lohun kaga ye nbe laye do ni o emi de di re bayi gba mo lo madina mo de di re gege bayi ki se bi se man ka han la ji lo sugbon gba ta ti kanu ke o asa wo na wo na wa la ro a to mo ado a de be la fi de be ke ga yin de be koda ko ku ni bo si wa loju aye Usman ijoba Saudi won o si nkekan si ju pe won ka gbe popping machine sinu re bi panu ko jo panu odo kan bayi ni fi lori popping machine en fi wa pump omi awa gan mu bi omi yo bayi lo se ri ile yahudi inu o le lo be si inu o le bayi ile ahere bayi inu o le lo wa ngbo olohun wa se emo to wa ti be jade ni pe igida binu wa wu legbegbe legbegbe bi en si so be di bi aranti ijoba wa fe se owo ti ijoba wa nri nbe ti Usman so pe o fi le fo lo ni owo ti nri nbe le ati gba ti igida binu ti ko tu wa di igida binu to po won wa se fo yen won se fo ti en fi ko odidi hotel kan loruko Usman Allahu Akbar ti en ba so fo Usman pe se sadaka re ni se ku daye loni o ngo so ko ro ni Olorun so pe eyin kan si ni hadithi wa anabi ni gbogbo se olorun teyan ba se Olorun ni o mo ba yan toju e yo mo bo re wo yori bi sadaqat nto lo so nu yamhaku Allahu riba Olorun ni gbogbo interest pata gbomlilanta gbomlilanta kini kankan napo na depo Olorun ni adawo lo won ma fi si e ri pe gba anti ma gba ke da fun ke wo so ko ni a ma buku kan ti an jade 16 won a ma lali won pe ah se se n gba te gbo e ma be se kini ke ma fi na ko we o ma mi na lori ndu ni kini ka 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 ti ma sele na nu ah ku ma ba se na ye ma egbe ati sama ni olodun ti ni ye mu haku lohu riba o won ma jalu ba si ni wo yuru bi sora ko sugba won sara te ba se mi olodun ba yin toju e nijo te ba pade re wallahi e ma yi pe emi o ba ti n toju nkan ni eyin go ri ma anabi ni ma bana lillahi baitan e ba ko le fo lohun bana Allahu lahu baytan fil janna odije Allahu fi ko funali janna e je ka ni gbagbo bi awon lara kana bi ko kale afanu Olorun be lo ele inu royin ma mu ta gbo a marari so en ta ba de bi kaga ni a fe gbe kaga awon ti ajo sababi ni pe won ma ni di kaga ni bi kan be o la ba kaga kan ni o ba kan mi ah lu kaga bu wa ni ile aduwo Olorun meeting lo bi amu 14 se won ma ju okun si yan sale kini ni ke mi o kan mi o wa block la se ni okuta okuta la se ni la ba ah en to ni bo ngbe mu ba ni e wo agbe kankan to kankan kankan mi alaji da ti sa lo emi no ti amu bi se be ni soro me ni reti pe agbe kankan kankan mi e ro lo nkan wa gbo ngba mo soro ti mo ba eni na ni aniyan awon na mo kan so fun pe alati egbe gangan o je fun ni kankan ta bebe awon ko won ni bi da wa fe gbe si so ka lo last na lo gbe si kankan so mo ba so be ni le ni ba ni se wa ku nbe na nu mo ni ah nigba ta wa gbe kankan ti o kemi sa wa ni ku nbe ni ta mo pa ti waste bi alamu bo ti ta gan ba ni e try bo wo so
Si on si wa lo da lori Central Mosque. Ike Central Mosque ni o wa ni ma. Ta pa ma ke mi ona se sa fa re ko be si wa ni ma. Pe awon afa awon na kun awon okowo lo ni. So te wa wo pe Maslasi ni enikan so fun bi ta ko ni seri ma mu bi te lo won le bun iyan lara won. So se aro ki ta ba so pe lo won ba le kan le je eyan gbe ki sa ri ki awon ni kaye na ni o. Olorun ti fa la ko ju ke li mitri hada fa ti ke le da amilu. I want to see law. Oba ko da won si wo pe imalu fasa ya Allah wa amala kun wa rasulu ma se ti law mi Olorun wo Allah ko iti won ko letter fun ti won o se keke Olorun si fa ore wa won o da mu si tori pa won e le le bi koja ise ke mo fe mu ju to la awon ka fe wa ja ka block down fe aja ni ka ka ja bi So, tabang sopolon lodo baso woju, wallahi. Allah oba nikona, odo baso wogao, ama ni bere yo leo. Wallahi yo leo. Ori wa se bere ni fuma mu, kolo obota na. Allah oba la jaka sore. Yo wala kunu la ilaha illa Allah. Teli bani wa. So wallahi mu ori rawo. Lenu wa bata amara. So ori te se bere ni. Allah oba nikola yo ba mi sibe. Yo wala jaka sore. Yo wala kunu la ilaha illa Allah. La haula wala quwwata illa billah. Mashallah shi leluwani, mashallah shi leluwani. Ile ijasi toye kajoko, ile ijasi toye kajoko. Eni kani tokole falon, eni kani tokole falon. Congratulations lo yeru. Congratulations, To batasi ko to ye ko gbowo to batasi ko to ye ko gbowo to batasi ko to fe lo kere to batasi ko to fe lo kere adipele lowo iru adipele lowo iru ko so pe fe ni re to kale foluwa fe ni to aje pe agbara ba gbeyan bi ipo ni abiro re ko ma je present Nigeria en to lohun ba fa anu re si ko ni debe lo je pe islam so wa bi gbogbo ona ti yan ba ri o gbadu ni so ti debe na ogboro yonu si to wa ko ro ti na yan so oba to ti wa fi sasaju olohun ni so ile re amen ilu na ko ni daru amen aro ri re yin ni pe asu teyin je ba le lati ko ni so lu ta wa yi so asiko yin ni ile olohun wu bayi asiko yin ni bo hun wu bayi ai ti wa nje adawo bu olohun ni je wo lo ke olohun ni je wo lo ke la haula wala quwwata illa billah to sina imam e ba ni dupe fun e ti ba ni sadua fun
Alhamdulillah rabbil alamin. Adupe fun Olorun. Bakana awon ustaz wa asibeyin na dupe. Tori pe eni ti won fi seran ni yin. Te de je. Awon kan joko ni tori eyin lo eyin mo ni eyin ma wa nle ni. En ba kan mo bere won mo. Won ni ka wa se nkan bayi. Amani bismillah. Wani ka wa se nkan bayi mani bismillah ebo tun wa di pe won tun wa ko panu yi de tori pe eyin o gbodo ma fi nkan pa mo awon ti emi o mo bo se awori se awon carpenter wa nde won wa yewo won wa ntewo karugo awon pe ah kini yi ah imam o nti won wa se sita yi mo ni se ah to ba ni emi wa wo boye ki won dogbon si ah ti wa ri carpenter kan ti o de be ti o condemn o kini ben na ri generator tuntun won to gbede nbo ya gbogbo nkan ta need masalas mo so won ta jo nkirun mo ni won ni ka ma gba bisebi la masalas yo mo ni ta ba kan gba boya fe ma to so ran dis masalas se emi so fun wa aba fe ri pe ko ehan esun bakan na eto jije eni ye to fun won lo won to send won owo yen ti wa kanti mi tori pe won pe yen kan leye karo nigba ti ya fun ni jure di tin salaye tere n ba ri daada eyan yo pa mara ni sugbon to ba ri aburu yen ni o mo fun kaki oni pe olorun ko ba ni sin le sin amen olorun so fun adu wa muhammad a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim lillahi mulku samawati wal ard yajzi alladina asaw bima amilu wa yajzi alladina ahsanu bil husna Olorun ko ba ni sin lesson Olorun. Amen. Ko si nkan kan ta le toro fun yin. Imam. Aya ko la. Na. Seri mo sa si ta mi asi ni di ose bi mi ti si meta seyin. Na. Church ti mo sa si. Na. Amen lo fi na. Allah. Ah, me ni e ba. Allah Akbar. Owo ti mo sa si ngo ko wa is more than 5 million. Allah. The rate tutun gbogbo ina every subhanallah. Ah, form one to dey be ni last Friday won ni ha. Won awon ko bi o se to ni. Allah. Adura ko Olorun sa mo Ustaz wa Olorun mo sama ni sin lesson ri. E da ko tori Olorun e kan ba na ka si won e ba so pe waka faka. Waka faka. Sharra. Sharra. Man agaka. Man agaka. Waka faka. Waka faka. Sharra. Sharra. Man agaka. Man agaka. E me talawi tori pe bi e ba mu eyin dani te wa fe yin ni. Titi to e fi lo si seyin. En ti o yin yin o yin yen ti o si ni yin yin o ni yin. Ke wa mo wa wu bayi. Wala en to wa fe jabile yo mo binu re nani e wa ba won wele keta pe waka faka waka faka sharra sharra man adaka la hawla wala quwwata illa billah eru olorun ki olorun ni ki o se ise omi ni kan ga lo koko wa ye lo to mo ma mo so fo bolopo na ti ma ti ri won mo so mo ni se mi wa nowo ki ma gbe kan ki ma di ki tun ma se kini kan bo wa bi le meji o wa la koko e ona meta won ti lule won lu kan se gbe mosque won lu meji be ka to ri nto se so olorun ko ba ni sen eru na ba ni sen lesson amen olorun mo fara ni eru na amen olorun mo je o sai sai amen olorun mo je isin o se amen afola ijo kan soso olorun a fi be olorun fun eru olorun to komo salasi to si omi be yi olorun lata yata ki ama olorun fo gbe mi gan amen ola ma sha allah la quwwata illa apa mi mo ma gbo won lori radio mo ma wa ti won biyin te tara won jade ustaz so fun mi pe won olorun pe won sodo ni jeta so islam lo je ari ba Allah yo ti bara je ustaz wa so fun pe ma gbo ni won e won pe nbe la won lo ni isin ngba ti won gbe jeni ti won gbe generator wa olorun ko ba ni keyan ma wa na olorun ba ni mo ti ma gbo won ma mu ta jero ni teyan ba ti be ni ojo wednesday olorun ba san ile sin ni ibe ni won ti ma se wa si so awon afa wa ina won wa ma soro olorun ba ni san leku daada fun yin aniyan to da le yan fi ma gba fun yan teyan ba n tele en to ba je eyan ri keyan je kemi ohun o na lafia a se ri pe e so gbogbo e se kini kan e se mu ko olorun ba ni san ile san amen baba wa lawyer olorun je ka ri yin pe amen olorun ko ba ni dupe fun yin amen alaji wa ni gbana olorun ba ni san ile san amen
afa wa ti won rin ko olorun ba ni san lesson iya wa ti ajo ti ejo wa bi olorun ma sa ba ni dupe fun wa gbogbo eni kokan wa na ta wa olorun ko san kaluku wa lesson ni ka wa na gbianju in ta wa na ba lagbara won ti ba nbe legbe wa ba ba ti nagbara mo ka wa na ma se fun won won ti so fun wa ti gbonu wa si kokan ran gbo na so pe o fe ko ma san so ti nagbara be fe n to ba fe n to elomi be to le fun ni gari abo kan ti o sadua fun won baba wa ba le nu ri olorun ji kari yin pe won baba wa gbo mo la olorun sa ba ni san lesson ni Ola masha Allah la kungata illa billahi aliyyil azim. Mojo baje. Kini gomu mi na ba wa ni. What it? Lasi. Gbogbo aye ti ma po ti ndara gbogbo aye ti ma po ti ndara Ilé ni oni keke, bẹ̀rẹ̀ bá ọkà ti ń ta ajíkàtí ńlọ́kàtí.
Thank you.